Mo sọ nínú fídíò kan tó kọjá wípé Yorùbá pẹ̀lú ọgbọ́n wọn, Yorùbá pẹ̀lú èrò wọn, ó parí rẹ̀ pẹ̀lú wípé Yorùbá pẹ̀lú àkíyèsí. Yorùbá a máa ṣàkíyèsí lọ́pọ̀lọpọ̀ bí ohun gbogbo ṣe ń lọ. Yorùbá a máa ṣàkíyèsí lọ́pọ̀lọpọ̀ bí ohun gbogbo ṣe ń ṣẹlẹ̀. Èyí ló fà á tí ọ̀kan òjọ̀kan òwe Yorùbá fi máa ń jáde láti inú àṣà, láti inú èrò, láti inú ìṣẹ̀lẹ̀ àti láti inú ọ̀kan òjọ̀kan ohun tó bá ń ṣẹlẹ̀ látìgbàdégbà. Òwe Yorùbá wípé àgbà ní báni tòlú, ọmọdé ilé ní báni túnlé baba ẹni ṣe. Àgbà ní báni tòlú, ọmọdé ilé ní báni túnlé baba ẹni ṣe. Akínọlá Àmídé lèmi ń jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Kí ni tí òwe yìí sọ nípa rẹ̀? Ṣá rántí nígbà tí mo sọ nípa àṣà Yorùbá, oríṣiríṣi àṣà, oríṣiríṣi ìṣe tó wà nílẹ̀ Yorùbá. Tá a wá sọ̀rọ̀ nípa àgbà ní báni tòlú, ọmọdé ilé ní báni túnlé baba ẹni ṣe. Yorùbá ń sọ nípa àṣà. Wọ́n ṣẹ̀dá òwe yìí láti pàṣẹ àṣà ìṣèlú nílẹ̀ Yorùbá. Yorùbá bọ̀ wọ́n ní ká tó ṣòòṣà láti ṣòòṣà. Ó di pé àwọn òyìnbó aláwọ̀ funfun wọ́n fàkàrà gba ẹ̀kọ́ lọ́wọ́ wa ní Yorùbá ti ní báwo ni wọ́n ṣe ń ṣèlú. Yorùbá wá ṣàkíyèsí wípé bọ́mọdé ṣe níṣẹ́ tí yóò ṣe láti ràn yàn lọ́wọ́, bẹ́ẹ̀ náà ni àgbà náà ní ipa tirẹ̀ láti kó. Wọ́n ní àgbà ní báni tòlú, ọmọdé ilé ní báni túnlé baba ẹni ṣe. Yorùbá ń ṣàkíyèsí níbí, wọ́n ṣe àlàyé wípé àtọmọdé àtàgbà kò sẹ́ni tí ò wúlò, àtọkùnrin àtobìnrin kò sẹ́ni tí ò wúlò. Pàápàá nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìṣèlú, tí Yorùbá bọ̀ wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ Ifẹ̀. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ Ifẹ̀. Bákan náà nígbà ìwọ̀n a máa lò nígbà tí wọ́n bá rí ẹnìkan tó dàbí pé ó ń ta ẹnìkan nù wípé kò wúlò, kò já mọ́ nǹkan kan. Yorùbá máa ń pè àgbà ní báni tòlú, ọmọdé ilé ní báni túnlé baba ẹni ṣe. Mo sọ pé Yorùbá máa lò láti pèèyàn sí àkíyèsí, láti má ṣe ta ènìyàn nù, láti má ṣe wò wípé ẹnìkan ò já mọ́ nǹkan kan, láti má ṣe wò wípé eléyìí ò wúlò fún nǹkan kan. Wọ́n á sọ wípé àgbà ní báni tòlú, ọmọdé ilé ní báni túnlé baba ẹni ṣe. Èmi náà sọ fún ọ lónìí wípé kò sẹ́ni tí ò wúlò. Má ta ẹnìkan kan nù. Pé kò wúlò lónìí kò túmọ̀ sí pé kò ní wúlò bó bá dọ̀la. Akínọlá Àmídé lèmi ń jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Ǹjẹ́ tí ìgbà míì tá a tún fi pàdé, ẹ bá subscribe sí YouTube channel mi. Kò ná wa ní nǹkan kan. Ẹ sáà jẹ́ ká gbọ́wọ́ lé ibi subscribe yẹn, ká sì gbọ́wọ́ lé ibi aago tó yóò farahàn níbẹ̀. Ní kété, ní gbogbo ìgbà tí mo bá sì fídíò tó bá sì ti ń gorí àtẹ, yóò mọ̀ sọ fún wa, a ó lè lórí ọ̀fẹ́ láti máa tẹ́tí sí i. Mo gbàdúrà wípé owó tẹlifíṣàn subscription kò ní tán o. Àpò sásàmúrà kan ò gbẹ́rí, àpò wa ò ní gbẹ. A ò ní nàkàtà ká tó rí òmíràn láti Èdùmàrè. Títí ìgbà míì ńkọ́, ire o.